àtàlàfíà o. Ẹgbẹ́ t'Olúwa gbé dìde. Ẹgbẹ́ tó gbé dìde fún wa o. Jésù olórí ẹgbẹ́ wa. Olórí ẹgbẹ́ wa o. Èṣù kò nípa lórí wa. T'Olúwa bá gbé Mósè dìde. Tó ṣe rán Èlíjà níṣẹ́. Tí wọ́n ṣiṣẹ́ náà láṣeyẹ. Lórúkọ Jésù àborí. Yóò máa tẹ̀síwájú ká máa bẹ̀rù o. Ẹgbẹ́ t'Olúwa gbé dìde. Ẹgbẹ̀rún ológun látòkè ní ẹgbẹ̀rún Jésù lágbàlá. olórí ẹgbẹ́ wa. Ọmọlẹ́yìn ká máa bẹ̀rù o. Èṣù kò nípa lórí wa. Àjẹ́ kò nípa lórí wa. Òṣòwò kò ṣe lásán ni. Bí wọ́n gbọ́ bí orí òkú. Àti ọ̀pá kan wá sókè. Ìlérí Olúwa ni ló jẹ́ o. Ẹgbẹ́ t'Olúwa gbé dìde. Ó ti gbé dìde ká má bẹ̀rù o. Olórí ẹgbẹ́ wa. Yóò sì máa di olórí síbẹ̀síbẹ̀ o. Kò nípa lórí wa. Ọkùnrin ẹ jẹ́ ká wólẹ̀ fún. Ó bẹ̀rẹ̀ kájú bá Jésù. Ọmọdé àtàgbàlagbà. Wákàtí àlàáfíà pé wá. Kọ́mọdé kò wá kágbá kò wá kájọ yìí o. Olúwa ló ṣèlérí tó múṣẹ o. Olórí ẹgbẹ́ wa. Wá má ṣe bẹ̀rù ọkùnrin obìnrin ká tẹ̀síwájú. Kò nípa lórí wa. Olúwa ti gbéṣẹ́ rẹ̀ dìde. Kò ṣe máa tẹ̀síwájú sí i. Ẹgbẹ́ wákàtí àlàáfíà. Ẹgbẹ́ t'Olúwa yọ́nú sí. Ẹgbẹ́ wákàtí àlàáfíà. Ẹgbẹ́ o máa tán máa tán máa tán. Ẹgbẹ́ t'Olúwa yọ́nú sí. Ẹgbẹ́ wákàtí àlàáfíà. Ẹgbẹ́ t'Olúwa yọ́nú sí. Ẹgbẹ́ wákàtí àlàáfíà. Yóò máa tán síwájú. Ẹgbẹ́ t'Olúwa yọ́nú sí. Amen. Amen. We bless the name of the Lord once again for another Hallelujah. opportunity. We bless him once again for another privilege to come before his throne room. We thank him for his manifold blessing. We thank him for his divine protection. We praise him because he is God and he has been faithful over us. We just want to thank the Lord. I welcome everybody this evening into the presence of the Most High King once again. On behalf of the Hopen family, I would like to welcome every one of us. If you're a regular member, you're welcome again. If you're worshiping with us for the very first time, I welcome you. And I pray that as you have joined us tonight, that the Lord himself would answer your case. That whatsoever it is, that those battles before you, whatever it is that is heavy on your heart, whatever it is that is the cry of your heart, that the Lord will hear it, even as you gather with us tonight, in the name of Jesus. Amen. In our usual way, we're going to start with thanksgiving. The Bible says we should enter his gates with thanksgiving in our hearts and into his courts with praise. So this evening, we come together again as we go before the throne room. I want us to lift up our
voices and begin to thank the Lord. Begin to thank the Lord. Lift up your voice of praise to say, Lord, I thank you once again for this opportunity and this privilege. Father, Lord, we give you all the glory. Father, I give you glory on my life. Father, we thank you. Father, we exalt you. Father, we bring praises before your throne. Who is there that is like unto you? You are worthy. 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 Who is like unto you? There is no one that can compare with you. From the rising of the sun to the going down of the same, your name is exalted. In Jesus' name we pray. Amen. We're still going to praise God because in this family of Hope, we know how to praise God. The Bible tells us that our praises, they rise up like a fragrance before our King. So we lift up our voices again. We want to praise God again. We want to say thank you. I want you to thank Him specifically for preserving your life. Say thank you, Lord, for my life. Because for as long as I have life, my hope is alive. I know that I will yet see the glory of God in the land of the living. Oh, Father, I want to thank you for my life. I thank you for preserving my life. I thank you for preserving the life of my husband. I thank you for preserving the life of my children. I thank you, Lord, because you have kept my life. There are very, very many that were alive last Friday. They are not alive today. We are not better than them. It is because of your mercy we are not consumed. Father, accept our thanksgiving. We thank you, Lord. Thank you for our life. Thank you for preserving us. Thank you because regardless of how many things the enemy tried, you have preserved us. Oh, Father, we thank you. Father, we thank you. There is no one like you. Accept our thanksgiving. Accept our praises. Accept the worship. Be exalted above all others. In Jesus' name we pray. Amen. The one more thanksgiving, and this thanksgiving is an acknowledgement of the battles the Lord has fought for us. The Bible says, let Israel say, if it had not been the Lord who has been by our side when the enemy came. I want you to remember that verse and now begin to thank the Lord. You know, when we think of prayer points, we don't always thank God because we are thinking, oh, I prayed for this, I haven't got it. But when you really think deep, when you think about the battles that He has fought that you are unaware of, when you think of how He has kept you to this moment, I'm very sure from the bottom of your heart you'll be able to thank God. So I want you to remember that if it had not been the Lord who had been on your side when the enemy came, oh yeah, open your voices, raise them up and begin to thank the Lord. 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 Lord, it is you. It is you that preserve me. You preserve me from the elements that fly at night, from the arrows that fly in the night, from the sicknesses, the diseases that fly at midday. You are the one that has protected me. You have protected my children. You have protected my husband. You have kept your eyes over us. You have not allowed the hand of the enemy to be lifted up over us. You have broken the chain of oppression. You have turned the bars of iron. You have turned them as thunder. Oh Lord, we bless you. We bless your worthy name. Be exalted, eternal Father. There is no one like you. Accept our thanksgiving. Accept our thanksgiving. Accept our thanksgiving. In Jesus' name we pray. Amen. Eternal Father, we have come before your throne room once again. Father, Lord, we come with a heart of thanksgiving. We want to say thank you. We want to exalt you. We lift your name high above every worry. We lift your name high above everything that worries us, that tells us that our situation is hopeless, because we know our situation is not hopeless, because we know that you are the God who reigns forever. The Bible says the whole of the heaven is your throne room and the earth is your footstool. Even our names, they are inscribed on your palms, oh Lord. You know us. The Bible says you knew me before I was conceived in my mother's womb. So, Lord, my heart is assured. Father, we just want to thank you. Father, accept our thanksgiving in Jesus' name.
Amen. We want to thank you on behalf of every member of Hope and Family, for every father, for every mother, for every child. We want to thank you because you have preserved our life. We thank you for battles that you have fought that we are not even aware of. We thank you because you preserve us from arrows that are flying about. You preserve us from all sorts of diseases, oh Lord. You kept us to fight our battle. Father, accept our thanksgiving in Jesus' name. Amen. We have come before your throne room, oh Lord. The Bible says we should come into your presence with thanksgiving and into your court with praise. And so we have come the way the Bible has asked us to, with thanksgiving in our heart, because we know that you are a faithful God. The Bible says even when we are faithless, you remain faithful because you cannot deny yourself. So we stand upon your promises, oh Lord, and we return all the glory to you. As we begin today, Lord, we ask that you begin with us. Holy Spirit, have your way. We have not gathered to hear any man. We have gathered to hear from your throne room. Oh Lord, let all the glory be yours. We exalt you, oh Lord. Accept our prayers and thanksgiving. In Jesus' name we pray. Amen. Hallelujah. Hallelujah. Amen. Once again, I welcome everybody into the presence of the Most High God. I thank you all for joining us tonight, and I am proud. I am so assured that your life will not remain the same. I am so sure that the Lord himself will meet you at the point of your need. Amen. I welcome our Father in the Lord. I welcome our mommies, everyone in the house who have constantly gathered. We know that it is unto the Lord that the gathering of his people shall be. We will start our program tonight in our usual way, which is to go into our reading. Our topic for tonight is a very, very good one. It says, are you not the God in heaven? Aren't you the God in heaven? Oh, praise the Lord, somebody. Praise the Lord. I'm excited. I'm going to invite our mommy prophetess Omoni to give us our reading in Yoruba, which is 2 Chronicles chapter 20, verses 5 to 12. You're welcome, ma. Thank you very much, ma. Praise the Lord. Hallelujah. Hallelujah. Ẹ̀kọ́ kíkà fún ìsìn àṣálẹ́ ológo ìlà òrè nínú ìwé Króníkù kejì. Orí 20 láti ẹsẹ̀ 5 títí dé 11. Tí ó kà báyìí pé Jehoṣafati sì dúró nínú àpéjọ ènìyàn Júdà àti Jerúsálẹ́mù ní ilé Olúwa níwájú àgbàlá titun. Ó sì wí pé, Olúwa Ọlọ́run àwọn bàbá wa, ìwọ kò wá ní Ọlọ́run lé ọ̀run, ìwọ kò wá ṣàkóso lórí gbogbo ìjọba àwọn orílẹ̀-èdè. Lọ́wọ́ rẹ kí agbára àti ipá wà tí ẹnìkan kò sí, tí ó lè kọ ojú, tí ó lè kúrò lójú. Ìwọ kò Ọlọ́run wa wọ́kọ̀ ọlọ́rọ̀ tí ó ti lé àwọn ará ilẹ̀ yìí jáde níwájú Ísírẹ́lì ènìyàn rẹ̀, tí ó sì fi fún irú ọmọ Ábúráhámù ọ̀rẹ́ rẹ̀ láéláé. Wọ́n sì gbénú rẹ̀, wọn kò sì kọ́ ibi mímọ́ fún ọ nínú rẹ̀ fún orúkọ rẹ̀ pé, bí ibi bá dé sí wa, bí idà, ìjìyà tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn, bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ̀, nítorí orúkọ rẹ̀ wà ní ilé yìí, bí àwa bá ké pè ọ́ nínú wàhálà wa, nígbà náà ni ìwọ ó gbọ́, ìwọ ó sì ṣe ìrànlọ́wọ́. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí, àwọn ọmọ Ámónì àti Móábù àti àwọn ará òkè Séírì tí ìwọ kò jẹ́ kí Ísírẹ́lì gbógun sí nígbà tí wọ́n jáde ti ilé Íjíbítì wá, ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn kò sì rú wọn. Sì kíyèsí bí wọ́n ti san padà fún wa láti wá lé wa jáde kúrò nínú ìní rẹ̀ tí ìwọ ti fi fún wa láti ní. Ẹsẹ̀ 12 tí ó parí ẹ̀kọ́ kíkà náà. Ọlọ́run wa, ìwọ kò wá dá wọn lẹ́jọ́ nítorí àwa kò lé agbára níwájú ọ̀pọ̀lọpọ̀ ńlá yìí.
tí ń bọ̀ wá bá wa, àwa kò sì mọ èyí tí àwa ò ṣe, ṣùgbọ́n ojú wa ń bẹ lára rẹ̀. Báyìí ni a parí ẹ̀kọ́ kíkà yìí. Kò lọ kó bùsí gbígbọ́ àti kíkà ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàlà ẹ̀mí wa. Àmín. Amen. Amen. Thank you, Ma. Can I ask our mommy prophetess Lawal to give us our reading in English, please? You're welcome, Ma. Thank you very much, Ma. Our Bible lesson for today is taken from the book of 2 Chronicles 20, 5-12. 2 Chronicles 20, 5-12. Now I read. And Jehoshaphat stood in the assembly of Judah and Jerusalem, in the house of Jehovah, before the new court. And he said, O Jehovah, the God of our fathers, art not thou God in heaven, and art not thou ruler over all the kingdoms of the nations? And in thy hand is power and might, so that none is able to withstand thee. Didst not thou, O our God, drive out the inhabitants of this land before thy people Israel, and give it to the seed of Abraham thy friend forever? And they dwell therein, and have built thee a sanctuary therein for thy name, saying, if evil come upon us, the sword, judgment, or pestilence, or famine, we will stand before this house and before thee, for thy house name is in this house, and cry unto thee in our affliction. And thou will hear and say, and now, behold, the children of Ammon and Moab and Mount-Seir, whom thou wouldest not let the Israel invade, when they came out of the land of Egypt, but they turned aside from them, and destroyed them not. Behold, how they reward us, to come to cast out of thy possession, which thou hast given us to inherit. The last verse. O our God, wilt thou not judge them? For we have no might against this great company that cometh against us. Neither know we what to do, but our eyes are upon thee. Here is the word of God. May God play the word and bless his people. Amen. Amen. Thank you very much, Ma. You are welcome. I will now invite our daddy, Alagba Eminierikan, to lead us in the word for tonight. You're welcome, sir. Ṣé àti àgbé ní àkọ́kọ́ àgbórúkọ Ọlọ́run ga ní àṣálẹ́ yìí. First and foremost, we praise the name of the Lord tonight. Fún orí ọ̀fẹ́ àti àánú rẹ̀ èyí tó fi gbà wá. For his grace and mercy with which he has delivered us. Fún agbára rẹ̀ aláìlóṣùwọ̀n ní orí ayé wa. For his power that is boundless upon our lives. Orí pé bí kò ṣe pé ó bá ń kọ́ ilé, àwọn tó ń kọ́ wọ́n máa ń ṣe lásán náà. Because if the Lord had not built the house, those who build work in vain. Bí kò ṣe wípé ó bá kún fún yàn ní orí ọ̀fẹ́ láti dìde, bó ti wù kéèyàn gbìyànjú tó èyí ó máa rákò náà. If he does not give us grace to get up, no matter how much we try, we'll just keep crawling. Bó bá fún wa ní ọgbọ́n ìmọ̀ tí kò bá jẹ́ kí ìmọ̀ yìí ó jẹyọ ní ara wa, àmọ́ àwọn tó ní ìmọ̀ tí kò wúlò. It could give us knowledge and wisdom, but if the wisdom does not come out, there are many who have it, but it's not useful. Ògo ni fún orúkọ rẹ̀ fún ìwàláàyè rẹ̀ lórí ayé wa. Glory to the Lord for his mercies upon our lives. Kí Olúwa kó gba ọpẹ́ wa. May the Lord accept our thanksgiving. Àbẹ̀kí gbogbo àwọn ènìyàn tó máa ń fi bó tiẹ̀ jẹ́ wípé Ọlọ́run ni wọ́n wá wá, a tún kí wọn náà wípé wọ́n sì ń fara dà láti máa bá Ọlọ́run rẹ̀ síbẹ̀. We welcome everyone who is
with us. Although, yeah, they come because they want to come and hear from God, but we thank you for still continuing with us. Wípé ẹ ti ẹ ní ìfaradà pẹ̀lú bí ogun yẹn ṣe le tó náà bí wàhálà yẹn ṣe pọ̀ tó lórílẹ̀ àdé ayé ẹ sì ń faradà láti máa wá ojú Ọlọ́run náà. That the fact that we still abide, despite all sorts of troubles and trials all over the world, that you still abide, seeking the face of God. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Hallelujah. To God be the glory. Hallelujah. Ní àìfàsì kògùn lónìí, àkọlé ọ̀rọ̀ wa fún ti òní yìí, òní wípé ìwọ kọ́ a ní Ọlọ́run ní ọ̀run. Our topic for tonight is, aren't you God in heaven? Gbólóhùn ọ̀rọ̀ yìí kì í sábà jáde nígbà tí inú ènìyàn bá ń dùn. This is not a sentence that we speak when we are happy. Ó jẹ́ ọ̀rọ̀ tó máa ń jáde ní ìgbà tí ìbànújẹ́ tàbí ohun tó lágbára tó ti pìyàn lẹ́ni bá déwájú ènìyàn. It is the kind of sentence that we say when we are overwhelmed, when things are greater than us before us. Ó jẹ́ ọ̀rọ̀ tó ní agbára nígbà tí ẹ̀rù bá ń bá ènìyàn ní òun sábà máa ń jáde. It is a powerful sentence, and it comes when we are afraid. Ohun yìí ti jáde ní ẹnu tìwọ náà ní ìgbà mìíràn pé kí ló dé Ọlọ́run tí ogun yìí fẹ́ pa mí báyìí ní àìmọye ìgbà. And so this sentence would have come out from our mouth at some point when things have become so weary and we say, God, why would you let this battle overwhelm my life? Àwọn kan ti sọ́rí ní ìgbà kan nígbà tí wọn ò tètè rí èsì wọ́n yà sí ọ̀nà bòmíràn wọ́n wà nínú èṣù lọ́wọ́lọ́wọ́ báyìí. Some people have also said it when they were overwhelmed with their situation, but then they diverted and now they're in the hands of the devil. Ṣùgbọ́n bóyá ohun yìí náà ìwọ náà ti ń sọ ó ti pín ọ́ lẹ́mìí ní ẹ̀mí Ọlọ́run ti gbé ọ̀rọ̀ yìí wá lónìí pé ó ní tó ṣe bẹ́ẹ̀ ni kí Ọlọ́run yìí tó farahàn. And maybe there's somebody tonight, you have uttered the same words as well. And maybe that's why the Spirit of God has laid it upon the heart of our Father to speak it. Maybe there's something you need to do before you see the hand of God. Àwọn ènìyàn Ísírẹ́lì bẹ́ẹ̀ ni ó ní kíní ìṣẹ̀lẹ̀ Jehoṣáfátì òun gan ni ọ̀rọ̀ yìí tí ẹnu rẹ̀ jáde ní ọjọ́ yìí. This sentence came from the mouth of Jehoshaphat among the Israelites at that time. It was King Jehoshaphat who spoke the sentence. Bẹ́ẹ̀ni, nígbà tí ogun àwọn ará Móábù àti Ámónì àwọn wọ̀nyí ogun tó le koko bí irin ni wọ́n burú púpọ̀ jù. When it was faced with the battle of the Moabites and the Ammonites, and it was a very strong battle against it. Ìrìn àjò ti pa wọ́n pọ̀ rí tí àwọn ọmọ Ísírẹ́lì ti dá wọn sí ìgbà kan wà tó yẹ kí wọ́n ti pa àwọn ìran yìí àwọn ọba yìí bẹ́ẹ̀ ni ọba kan ló ń darí àwọn méjèèjì ìlú kan ni wọ́n ó yẹ kí wọ́n ti pa wọn ṣùgbọ́n wọ́n dá wọn sí àwọn ogun tí wọ́n dá sí ní ìgbà yìí ló dìde ló wá bẹ̀rẹ̀ sí bá wọn jà yìí. They had met before previously when they had left Egypt, and they were the ones who preserved them. They didn't attack them at that time, and it was the people who they preserved at that time that had come round now to come and turn battle against us. Ṣùgbọ́n ẹ̀rù bàjọ́ fásitì ọba tá a bá kalẹ̀ àti ẹsẹ̀ kínní ó kéde àwẹ̀ ló kéde sí Ọlọ́run ní ìgbà yìí. But Jehoshaphat the king was scared, and at that time, if we had read from verse 1, we see that he actually called for a fast at that time. Ní ìgbà mìíràn tí ogun báyìí bá dìde sí wa àwa kan máa ń sọ̀rọ̀ ni a máa ń sọ̀rọ̀ a máa ń rìpíìtì ọ̀rọ̀ a kì í gbé ìgbésẹ̀ èyí tó lè mú ogun yìí láti jẹ́ kó kúrò ní ayé wa. Sometimes when we are faced with that kind of situation, we just talk. We talk a lot, but we don't actually take steps to make sure that this battle is removed from our life. Bí a bá sì gbé ìgbésẹ̀ ní ìgbà mìíràn kì í jẹ́ ìgbésẹ̀ mímọ́ èyí tó ní ìbámu pẹ̀lú ìlànà Ọlọ́run. And sometimes when we do take the steps, it's not always the steps that is in line with the word of the Lord. Ṣùgbọ́n nínú gbogbo àwọn ọ̀rọ̀ yìí ẹsẹ̀ kan ló máa dẹ́rù bà mí nínú ẹsẹ̀ yìí ẹsẹ̀ ìkẹsàn-án olóṣàlàyé gbogbo ọ̀rọ̀ yìí tó fún mi ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí. But in all of this, it is the verse 9 that is really fearful in there. Mo fẹ́ kẹ́ bá mi kà á ní Yorùbá dáadáa kí wọ́n dẹ̀ bá wa ka èdè òyìnbó ẹ̀ bẹ́ẹ̀ ni mo ní ọ̀rọ̀ kan tó fẹ́ mú nínú rẹ̀. Bí ibi bá dé sí wa. Ẹ ṣe. Bí idà, ìjìyà tàbí àjàkálẹ̀ àrùn tàbí ìyàn
bí àwa bá dúró níwájú ilé yìí àti níwájú rẹ. màmá ẹni sùúrù díẹ̀ ni o bí ibi bá dé sí wa bí ìdà bá dé tàbí àjàkálẹ̀ àrùn bí àwa bá dúró nínú iwájú ilé yìí ẹ̀ka ìbò rẹ̀ náà tó ní mo fẹ́ kí àwọn ènìyàn kó gbọ́rọ̀ yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ ibi tí wọ́n kàdé náà ní kó bá kàdé mọ́. If disaster comes upon us, sword, judgment, pestilence, or famine, we will stand before this temple. Stop, ma. And in Thank your you, ma. presence. Ẹjọ ibi àwo àṣe àwo dúró níwájú ilé yìí àti níwájú rẹ̀ irú iwájú ilé wo ni wọ́n ní kí wọ́n ti dúró níbẹ̀ mi ìfẹ́ ká máa bèbèrè ká máa gbà síkò. Before what kind of house as they said we would stand? Iwájú Olúwa Ọlọ́run. Ní àwọn bàbá akọ́tẹ̀ sọ pé wọ́n ní iwájú ilé Olúwa Ọlọ́run. Ǹjẹ́ nígbà tí ogun yìí dé ǹjẹ́ níwájú ilé Olúwa Ọlọ́run ni èmi àti ẹ̀ ń lọ? So when we are faced with battle, are we standing before the house of God? Is that where we're going? Kábíyèsí. Ǹjẹ́ kì í ṣe wájú àwọn báàlì àti òrìṣà àti àwọn ọlọ́run kéékèèké tí ò lè gba ẹ̀nà ṣé kì í ṣe pé wájú ilé yẹn là ń dúró sí nígbà tí ogun dìde sí wa? Are we standing before the temple of small idols? Are we standing before the temple of false prophets when we have trouble? Níwájú ilé ibo ló ń dúró sí níbo ló ń dúró sí ṣé wájú ilé Olúwa níbi tó wà? Where are you standing? Are you standing before the house of the Lord? Is that where you are? Inú ṣọ́ọ̀ṣì tó lọ ń báyàn jà ń bẹ̀ tí wọ́n ní ẹ parí ìjà yìí tó ní kò ní tán ṣé Olúwa ń gbé inú bẹ̀? When you have gone to church and you are falling out with someone and they're trying to settle and you said it will not come to an end, is the presence of God there? Ilé Olúwa tí olówà tó jẹ́ pé ọ̀tẹ̀ ni olóńdè níbẹ̀ bí nǹkan ṣe bàjẹ́ lónìí ṣé o rò pé Olúwa ń bẹ níbi tó wà? The house of the Lord that you said you are in and you're going to cause strife and quarrels there. Is the presence of God there? Ṣé ilé Olúwa tí wọ́n ti gbé ìkòkò àti apẹ síwájú yín tí wọ́n ní kẹ́ máa jẹ àṣejẹ tí wọ́n ń pín ní gbẹ́rẹ́ ṣé o rò pé Olúwa wà níwájú ibi tó dúró sí yẹn? Is it the place where you are eating concussions and you are being given incisions on your body? Do you think the presence of God is there? Ṣé ilé Olúwa tá a ti lọ ṣe àgbèrè tá a ń pè ní ilé Olúwa ṣé ibẹ̀ náà la dúró sí tá a ti ń béèrè yìí? Is the house of God? Is it where you're going to commit fornication, adultery, and then we're saying we're standing before the presence of God? Ẹ bá wa tẹ̀síwájú màmá níbi tí ẹ kàdé ẹ̀gán ni ẹ ti gbé má padà sẹ́yìn ibi ẹ̀yẹ gangan ni kẹ́ ti gbé mọ́. Hello? Nítorí orúkọ rẹ̀ wà ní ilé yìí. Nítorí ẹ máa gbọ́ nítorí orúkọ rẹ̀ wà níbo ó wà nínú ilé yìí. Ẹ ka ìyìnbó rẹ̀ mo fẹ́ kó máa tẹ̀léra wọn ni. For your name is in this temple. Ṣé orúkọ Olúwa wà níbẹ̀? Mo bí ọ léèrè ṣé orúkọ Olúwa wà níbẹ̀? Our father is asking, is the name of the Lord there where you are? Ẹ̀yin méjìlá lè bira a ó bí ibi tó ń lọ léèrè àtiwọ́ tó ń lọ bẹ̀ ṣé orúkọ Olúwa ló lọ́ ń pè níbẹ̀ ṣé lóòótọ́ orúkọ Olúwa ni? We will ask that question both to the people there and you that you're going there. Is the name of the Lord there? Is it the name of the Lord you call upon there? Ẹ bá mi ka ẹsẹ̀ tó tẹ̀lé. Bí a bá ké pè ọ́ nínú wàhálà wa. Bí a bá ké pè ọ́ nígbà náà ni ìwọ yóò gbọ́. Kábíyèsí ọ̀la. Ìwọ yóò sì ṣe kíni? Ìwọ yóò ṣe ìrànlọ́wọ́ ẹ̀ka. And cry out to you in our affliction, and you will hear and save. Ìyẹn ni pé etí Olúwa kò wúwo láti gbóhùn èmi àti ìwọ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni ọwọ́ rẹ̀ kò kúrú tó kí lè fi lè gbọ́ ọ̀rọ̀ tí èmi àti rẹ̀. The ear of the Lord is not deaf to hear us, neither is his hand short to help us. Ṣùgbọ́n nígbà tí a bá kúrò níwájú Ọlọ́run gbogbo àlà ń pariwo mo lọ chọ́ọ̀ṣì mo lọ ṣùgbọ́n a rò pé wájú Olúwa la dúró sí a ò sí níwájú Olúwa nínú èrò ọkàn wa àti nínú ìṣe àti ìwà wa ní ìgbà mìíràn. A lot of us say we are going to the church, but we are not actually abiding in the presence of the Lord, in our words, in our actions, in the things we do. Gẹ́gẹ́ bí ètò wákàtí àlàáfíà ṣe jẹ́ Friday à ń ṣe ní ètò èsì tó kú ẹ̀rí pàwọ̀ kí bẹ̀rẹ̀ àdúrà tààrà òní wákàtí ta ní lóbi dàbẹ̀ nípò kéré tí ò bá kéré ni
ẹ̀rí àwọn nǹkan wà tí ó yẹ ká máa tú nínú àwọn ìwàásù yìí ṣùgbọ́n àdúrà ládé lè gbé kalẹ̀ fún. Because this hope and prayers was set up for prayers. We quickly go over things so that we'll have time for prayer. Otherwise, we should have time to really go through the word and break it down for understanding. Ká níbi tí ayé ti ní ìfọ̀kànbalẹ̀ tí kò sí wàhálà ní orílẹ̀-èdè ni ó yẹ kí ọjọ́ kan wà lọ́tọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run tí kò ní sí nǹkan kan mí níbẹ̀. If not for all the hustle and bustle that we put ourselves to, if there was more peace of mind, there should be a day set aside that we'll just have the word, just to share the word. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ ka ẹsẹ̀ kẹwàá ká da ẹnu dúró níbẹ̀ ká tó wọnú àdúrà lọ. Ǹjẹ́ nísinsìnyí kíyèsí àwọn ọmọ Ámónì àti Móábù àti àwọn ará òkè Séírì tí ìwọ kò jẹ́ kí Ísírẹ́lì gbógun sí nígbà tí wọ́n jáde ní ilẹ̀ Íjíbítì wá ṣùgbọ́n wọ́n yí padà kúrò lọ́dọ̀ wọn kò sì run wọn. Ẹ̀kẹ́sì kọkànlá. Sì kíyèsí bí wọ́n ti san padà fún wa láti wá lé wa jáde kúrò nínú rẹ̀ tí ìwọ sì fi fún wa láti ní. Verse 10, and now here are the people of Ammon, Moab, and Mount Seir, whom you would not let Israel invade when they came out of the land of Egypt. But they turned from them and did not destroy them. Here they are, rewarding us by coming to throw us out of your possession, which you have given us to inherit. Àwọn ogun tí wọ́n dá sí wípé ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ nítorí ti Olúwa, àwọn náà ni wọ́n dìde tí wọ́n dá wọn láàmú báyìí. It was the battle that they left, that they said, let's preserve them because of the Lord. They are the ones that have risen up against them now. Bẹ́ẹ̀ náà ni àwọn ìṣòro kan wà, àwọn ogun kan wà ní ayé bàbá ẹ̀mí àti ìwọ ní ìgbà ayé wọn. Ẹ̀rí tí a ti dá wọn sí àbí tá a ti fi wọ́n sílẹ̀ ṣùgbọ́n tí wọ́n tún padà dìde gẹ́gẹ́ bí ènìyàn láti máa dá wa láàmú báyìí. Just like there are some battles, there are some attacks from the time of our forefathers that have been preserved, and now they are building up in our own time again to attack us. Ṣùgbọ́n ìyẹn kọ́ ló ṣe pàtàkì bí kò ṣe pé orúkọ Olúwa ìjó wà ní ilé rẹ̀, orúkọ Olúwa ìjó wà ní inú ìjọ rẹ̀, ìjó orúkọ Olúwa ìjó wà ní ọ̀nà rẹ̀. But that's not what's important. The important bit is that is the name of the Lord in your life? Is it in your home? Is it in the way you walk? And is it in the congregation, the church that you go? Padà sínú Ọlọ́run alámilọ́kùnrin àti lóbìnrin òpin gbogbo ti dé nísinsìnyí. Return back to the Lord, my brethren, because we are at the end of all things, of time. Àwọn ẹ̀mí òkùnkùn ti sọ̀rọ̀ àwọn di ènìyàn, wọ́n sì ń tà, wọ́n sì ń rà fún àwọn ènìyàn. The spirits of darkness are everywhere. They turn themselves into human beings and they are buying and selling to people. Ṣùgbọ́n tó bà mí lẹ́rù jù ni pé wọ́n ti wọnú ìjọ Ọlọ́run káàkiri nísinsìnyí gbogbo èèyàn ló pera ẹ̀mí olùfọkànsìn ṣùgbọ́n ìránṣẹ́ èṣù ni wọ́n. My biggest fear is that they are now even infiltrated into the house of the Lord, and everybody is calling themselves Christians and calling themselves men of God, but they are all evil. Ṣùgbọ́n èmi àti ìwọ tí wọ́n kọ́ ló kan àwa bí kò ṣe wípé àwa gan kí gan jẹ́ àmọ́ Ọlọ́run tí à ń sìn. Theirs is not the problem, but we ourselves, do we really know the God we serve? Orúkọ Olúwa ó ní a fi ṣẹ́gun ogun Ámónì àti ogun àwọn ará Móábù bẹ́ẹ̀ ni. The name of the Lord was used to overcome the battle of the Ammonites and the Moabites. Jẹ́ kí ogun Olúwa kó borí ìṣòro rẹ ní àṣálẹ́ yìí. Let the name of the Lord overcome every of your troubles tonight. Ẹ jẹ́ ká lọ gbàdúrà. Let us pray. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù gẹ́gẹ́ bí ìṣe wa ní ìgbà mẹ́ta ẹ̀mí mọ́ ní ìgbà kan. Ẹ sọ wípé Call upon the name of the Lord 3 times, Holy Spirit 1 time, just as we normally do. Ẹ sọ wípé orúkọ Olúwa àti àmì rẹ̀ èyí tí a ti parẹ́ lórí ayé mi nínú ilé mi lórí ìdílé mi lórí àwọn ọmọ mi. You say the name of the Lord that has been erased from on top of me, on top of my house, my children, and my generation. Ẹ̀yin ọ̀run ẹ tún orúkọ yín kọ sí ilé mi ní àṣálẹ́ yìí. You heavens, write that name again upon my household tonight.
kí òkùnkùn má bàa borí mi. So that darkness will not overcome me. Ẹ gbàdúrà sókè sí Ọlọ́run. Àdúrà. Pray Ní in the orúkọ name of Jésù, Jesus. ní orúkọ In the Jésù, name of ní Jesus. orúkọ Jésù. In the name of Ẹ̀mí Jesus. mímọ́ Ọlọ́run ìyanu ọba tó ń fi agbára orúkọ Olúwa èyí tí a ti Olúwa jẹ́ kókó sí àná. Èyí tí ẹ̀ṣẹ̀ ti parẹ́. Èyí tí ẹ̀ṣẹ̀ ti parẹ́. Èyí tí ẹ̀ṣẹ̀ ti parẹ́. Lórí ayé Oh, ye heavens, write them again. Write the name of the Lord upon my life once again. Write the name of the Lord upon my life. Write it upon the life of my children. Write it upon my home. Write it upon my business. Write it upon everything that concerns me. In the name of Jesus. Oh, write the name of the Lord once again. The name of the Lord is a strong tower. And Lord is in Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà sí Ọlọ́run. Àwọn ẹ̀mí tí a ti dá sí, ogun tí a ti dá sí tí wọn ò kú tán ní ayé àwọn bàbá mi. Praise, ask the Lord, those battles, those attacks that didn't die out in the times of my father. Tí wàhálà bá ṣẹlẹ̀, àwọn èèyàn mọ ìtàn gan, báwọn èèyàn ṣe máa ń dákẹ́, wọ́n máa ń mọ ìtàn ayé èèyàn dúró nítàn gan lọ fúnra rẹ̀, bí wọ́n ṣe máa ń dákẹ́ tẹjọ́ máa ń rìn káàkiri yẹn. Some people that you are working with, they know your history more than you yourself. Ìwọ fún wọn láàyè kí n tí ò dá kó ṣẹlẹ̀. Wọ́n á sọ wípé nílé rẹ̀ tó ń gbé ní Ìbàdàn, wọ́n ní tó kọ́kọ́ pa bàbá rẹ̀ náà ni àìsàn yẹn náà ló pa bàbá ẹ̀. Ẹ máa bí wọ́n lè gbé báwo lẹ̀yìn ṣe mọ́. If something happens, they will tell you history. They will tell you that even where they used to live in Ibadan, it's the same disease that killed their father. Ẹ pe orúkọ Jésù, àwọn ogun tí a dá sí ní ìgbà kan nínú ìran mi, èyí tí wọ́n dìde bí ènìyàn láti máa jayé mi lógun. Call upon the name of the Lord and say, those attacks, those battles that were preserved sometime in my generation, that have risen again in my life now as humans. Ọlọ́run àwọn bàbá wa. The God of our fathers. Ẹ̀yin kọ́ ni Ọlọ́run bí. Are you not God? Ẹ dìde lónìí, ẹ gbé ogun yìí mì nínú ayé mi. Arise today and swallow these battles in my life. Sọ di àdúrà ní òun rárá, sọ di àdúrà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Lórúkọ Jésù, ní orúkọ Jésù, àwọn ogun tí ò kú tẹ̀ ní ìran Oh, are you not God in heaven? In Jesus' name we pray. Amen. Kí ló dé tí a fi máa ń gbàdúrà ogun sí Ọlọ́run jù ní gbogbo ìgbà? Why do we pray prayers of battle to God every time? Lórúkọ Jésù bá ṣe wà níbi àwọn onífọmọpa ẹnikẹ́ni lẹ́kún nínú gbogbo wa. In the name of Jesus, none of us shall cry over our children. Ṣé kí n sòrítọ́ fún yín? Ṣé kí n sòrítọ́ fún yín ní àṣálẹ́ yìí? Should our Father say the truth tonight? Ayé orí ọ̀fẹ́ là ń gbé, kò sí onígbàgbọ́ kankan nínú gbogbo wa. Bẹ́ẹ̀ ló sọ fún ayé We orí are ọ̀fẹ́ only under grace. There is no truth in any of us. Yes, bẹ́ẹ̀ ni o. Tí a bá fún èṣù láàyè kó rìn bó ṣe rìn nínú ayé Jóòbù, kó má tiẹ̀ ní ìdákanlẹ̀ nínú ayé wa, ẹ̀ rí i pé àkìṣù nígbàgbọ́. If the devil had the same grace to walk through our life the way he did in the life of Job, we will know that there are no Christians amongst us. Ẹ jẹ́ kí n yé àdúrà ipò bẹ́ẹ̀ ni ẹ pé sọ pé ayé orí ọ̀fẹ́ tí mò ń gbé ìwà owó mi máa yóò bàjẹ́. Call upon the name of the Lord and say, the life of grace that I am living, let my own behavior, my own character, let it not ruin it. Tètè sọ dàdúrà máa jẹ kókó sọ dàdúrà sọ dàdúrà. Ní orúkọ In Jesus' name we pray. Amen. Ìránṣẹ́bìnrin kan tó ń ṣeré orí ìtàgé yẹn kí Olúwa kó fi ọ̀run kẹ́ ìránṣẹ́. Ebó ló kọjá lọ ní àná àbójẹ.
May the Lord have mercy on one of our actresses that died yesterday. Wọ́n fún obìnrin kan ní ìbọn ní Abẹ́òkúta kan ní àwọn olè ta ní ìbọn lẹ́sẹ̀. Olóyún ni, ó dẹ̀ tún bímọ, ó dẹ̀ tún wà láàyè báyìí. There was a woman in Abeokuta that was pregnant and thieves attacked. They shot her in the leg. She's alive. She delivered the baby. Ṣé ìránṣẹ́ tó kọjá lọ síbi ìsinmi ayérayé yìí ṣé lóòótọ́ Ọlọ́run mọ̀ ju àwa lọ? Ẹ wá jẹ́ ká bí wọ́n Ọlọ́run léèrè ṣé kò rówó ti rú rẹ̀ ibi tó bá dé ṣé owó ni ó fà á ni àbí kò jẹun dáadáa àbí kò lóògùn dáadáa ló lè fà á. Can you imagine if we were to think, we cannot question God because God knows all things, but would we say that it's lack of money or lack of understanding, or what would we say is responsible for the death of that young woman? That's right. Ẹlòmíì á bímọ sí ojú ọ̀nà ẹlòmíì á bímọ sínú ilé báyìí kò tiẹ̀ ní mọ yẹn nira. Some people will have their babies within the house, they won't have any difficulty. Tí ìṣòro bá dé bá onígbàgbọ́ ibẹ̀ láti mọ òṣùwọ̀n wípé ṣó kójú òṣùwọ̀n àbí kò kójú òṣùwọ̀n. It is when troubles come to a Christian that we will know if they are what they claim or not. Ìdí nìyẹn ẹ̀mí tí ò ní torí pé ọpẹ́ jẹ́ àdúrà tó ṣe pàtàkì ẹ wo bí ìránṣẹ́ bí ẹni ṣe máa ń bẹ̀rẹ̀ tí a bá bẹ̀rẹ̀ ọpẹ́ jẹ́ àdúrà ó take 90% nínú àdúrà tó tètè máa ń gbà jù ṣùgbọ́n èṣù ò ní jẹ́ èèyàn ó dúpẹ́ ó ti mọ̀ wípé tó o bá dúpẹ́ Ọlọ́run ó tètè gbàdúrà ẹ̀ á wá fi ìbànújẹ́ sí orí ẹ̀mí ẹ̀ ṣé tí òjò látàárọ̀ sílẹ̀ ni ó dúpẹ́ tó gba ẹni kó dúpẹ́. Praises take a huge part of our prayers. It should be 90%. But because of all the constant battles that we are facing, that's why we spend so much time praying battle prayer. Because the devil knows that if we pray constantly, we will have breakthrough. Ó ní àwọ̀ Joshua olórí àlùfáà àwọ̀ ní aṣọ èrí. Èṣù sì dúró lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. That Joshua, the head of the prophets, he wore a cloth that was dirty, filthy clothes. Ẹ pe orúkọ Jésù níbi tí àdóde ẹ sọ pé àwọn ará Édómù àti ará Ámónì ilé bàbá mi ilé ọkọ mi tí àárín ìlú inú ìjọ Ọlọ́run ẹ padà lẹ́yìn mi lónìí kí n lè fi ògo Ọlọ́run hàn. Call upon the name of the Lord and say all the Ammonites, the Edomites, all the Moabites in my family, in my husband's house, in my wife's house, in my generation, in my church, depart. For God, get away from me from today. Tètè sọ́dàdúrà. Ní orúkọ Jésù ní agbára ẹ̀yà ó lè bàbá mi lórúkọ Jésù. Bàbá mi nílé ìyá mi nílé ọkọ mi Olúwa lórí in my father's house, in my mother's house, from my husband's house, in every way, in the church I go, in every way in my life. In Jesus' name we pray. Amen. Lọ wá ẹnìkan tí ẹ lè jọ máa gbàdúrà mo fi Ọlọ́run bí ó fẹ́ mọ̀ pé yes. Find someone that you can pray with, please. We beg you in the name of the Lord. Ó kù ìṣẹ́jú mẹ́ta tá a fẹ́ bẹ̀rẹ̀ tó ẹnìkan ni wàá pàdé òní Renam station mo fẹ́ lọ gba nǹkan kan lọ́wọ́ ẹni ṣùgbọ́n kí n lè lọ mú láti gbé kà. Start the program. Somebody called our father in the Lord to meet him at the station. He had to take a cab. Mo fẹ́ pe àwọn tó ń darí ètò pé kí wọ́n máa bá a lọ díẹ̀ olùfẹ́ pẹ̀ ṣùgbọ́n mo pé kò yẹ kó rí bẹ́ẹ̀ tí ara ò gbọ́dọ̀ ju ti Ọlọ́run mo wá gbé cab pé kí n lọ sí Renam station kí n lọ pàdé ẹni. Our father-in-law wanted to ask us to start ahead of him, but he didn't want the flesh to take control over the spirit. So he said no. He took a cab to go and meet the person instead. Bí mo ṣe fẹ́ ṣílẹ̀kùn báyìí, èmi ò mọ̀ pé ọmọ kan ń gun kẹ̀kẹ́ bọ̀ wá lẹ́yìn ọ̀dọ̀ mi. Ọlọ́run ló ní pé kí dírẹ́bà yẹn kó wo iná mirror ẹ̀ ló pariwo pé stop. As our father-in-law was about to open the car, the door, there was a boy coming down, cycling down, and it was just the taxi driver who looked in the inner mirror and said, "Stop! Don't open it." Ọkùnrin yẹn ní láti dákẹ́ lọ bí ìṣẹ́jú mẹ́wàá kò tiẹ̀ béèrè pé ṣé òun á gbé padà àbí kí lòun á ṣe wá dákẹ́ lọ. Lẹ́tà tí mo gbà tí wọ́n á wọnú ọkọ̀ yẹn, ó ní òun ní ọ̀rẹ́ kan. Mo ní ta ni ọ̀rẹ́ yẹn níwájú láti yàn bó ṣe sọ fún mi nìyẹn. The man was so quiet for a long time, and it wasn't until later that he could say to our father-in-law that he had a friend. And our father-in-law asked him, "Who is that friend?"
ó ní Jésù ni ó lóun lè gbàdúrà ní ìgbà méje kó òun tó bọ́ sídìí ọkọ̀ kó tó máa ṣe kí ni káàpù tó ń ṣe káàkiri ó ní kò sí ìgbà tó wò kí gbàdúrà. The taxi driver confessed to our Father in the Lord that he could pray up to 7 times before he gets into the taxi to start driving. That there is no time when he doesn't make sure he prays. Ìránṣẹ́ yóò dẹ̀ mọ̀ nǹkan tó mú èmi sáré kò mọ̀ pé èmi náà ń sáré bí àdúrà kan ni. Kábíyèsí Ọlọ́run. And he didn't know that our Father in the Lord was rushing for this prayer as well. Mo wá wo ẹnu rẹ̀ ó ní ṣé mo mọ̀ wípé dúdú ni àwa méjèèjì ó sì mọ̀ pé dúdú ni wá èyìnbó ló bí bá mi sọ ó sì mọ̀ pé dúdú ni àwa méjèèjì. He was now saying to our Father in the Lord, you know we are both black. Ó ní wọ́n á sọ wípé àmọ̀ọ́mọ̀ ṣe ni wípé wọ́n á wá dúró wa lórí pé kí n tó wò ó sí ìpọ́lọ́pàá ó ti dé ambulance àti dé wọ́n á la àmọ̀ọ́mọ̀ ṣe láti lọ pa ọmọ funfun yẹn ni wọ́n á la máa bẹ̀rẹ̀ sí rojọ́ títí tí alẹ́ yìí pé tí òbí di nímọ̀jọ́ tí a bọ̀ lẹ́nu èmi àti òun. He said they would have implicated them and said, oh, it was deliberate. It was a deliberate attack on the whiteboard. And it would have become, they wouldn't even know when they would be able to get out of that kind of trouble. Mo gba gomi ó kù 5 minutes to 9 ní ìṣẹ̀lẹ̀ tí mo sọ ẹ̀fẹ̀ ṣẹlẹ̀ 5 minutes to 9. Our Father in the Lord checked his wristwatch and it was 5 minutes to 9 at that time. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ tí ó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nísinsìnyí kí ni a ó máa wí ẹwu tí ó máa ṣẹlẹ̀ káàkiri. If it had happened, what would we have said? Ó lè jẹ́ dráìvà ní Ògúnjà. Wọ́n á máa sóríṣi àwọn ọ̀rọ̀ wípé ebi ó máa ṣe ògo ní fún Ọlọ́run ní òkè ọ̀run. We bless the name of the Lord because the Lord silenced the mouth of the enemy. Ẹ ti orúkọ Jésù ẹ̀yin ní ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan. Call upon the name of the Lord. You are the help for the helpless. Ẹ gbà mí lọ́wọ́ ogun alágbára yìí. Deliver me from the attack of the powerful. Níwájú ọ̀la àti mo wá wò pé ṣé dírẹ́fà ló yẹ kí wúbà ẹ̀ ń fún mi. Mo wá wò pé ó ń sọ̀rọ̀ bíi pásítọ̀ lẹ́nu kò dẹ̀ mọ́ irú èèyàn tí mo jẹ́ lẹ́gbẹ̀ẹ́. Ó ní ìmọ̀ wọn dòfo níwájú Ọlọ́run àti èèyàn bó ṣe sọ nìyẹn. The taxi driver was ministering to our Father in Lord as if he was a pastor, and he didn't even know who he was. And he said that their plan has come to nothing. Tí mo fi sọ̀kalẹ̀ mi ìjẹ́ kó mọ̀ pé mi gbọ́ tiẹ̀ máa dúró àgbà bí mi máa dúró àgbà. Our Father in the Lord came down from the taxi. He didn't even let him know that he himself knows how to pray. Ẹ pe orúkọ Jésù ẹ̀yin ní ìrànlọ́wọ́ aláìlẹ́nìkan sẹ́. Call upon the name of the Lord. You are the help of the helpless. Ẹ gbà mí lọ́wọ́ ogun Édómù àtàwọn ará Amórì ayé mi tí ń jà mí. Deliver me from the battles of the Edomites and the Moabites of this world. Ẹ sọ di àdúrà ọjọ́ tí lọ sọ ọ́ dàdúrà. You are the help of the helpless. You are the help of the I am in Jesus' name we pray. Amen. Agbàdúrà kan ní yàrá òkè tí a máa ń ṣe ní àná àgbàdúrà yẹn ní agbára púpọ̀. We prayed yesterday in the upper room that we normally do, and it was a powerful prayer. Kí ni àdúrà náà ni pé ogun tó ní òun ò ní bá mi jà ní àárọ̀. He said that prayer that would not attack me in the morning. Àwọn ará Édómù wọ́n ti mọ̀ wípé àwọn ò bá ogun Ísírẹ́lì jà tí wọ́n bá fi àwọn lẹ̀ ṣùgbọ́n wọ́n kàn wọ́n ò bá wọn jà ní àárọ̀ wọn ò bá wọn jà ní ọ̀sán ṣùgbọ́n gbà tí wọ́n nílò ìsinmi wọ́n wá dìde lógun Édómù dìde sí ogun Ísírẹ́lì. The Edomites knew that they were going to attack the Israelites, but they didn't do it early. They waited. They lied to them. They tricked them to think that they had left them. And then in the evening time of their life, they rose against them.
ẹ pé orúkọ Jésù ogun tó lóun ò ní jà láàárọ̀ òun ò ní jà lọ́sàn-án ṣùgbọ́n ní alẹ́ ní ọjọ́ ìsinmi mi ló wó dìde ọba tó yanjú ogun Édómù àti àwọn ará Ámórì ẹ gbé ogun náà mi ní àṣálẹ́ yìí. You pray, you say the battle that says that they will not attack me in the morning and noon time of my life, that they will wait for the evening time and my rest time to attack me. Oh Lord, you will deliver the Israelites from the battle of the Moabites and the Edomites. Swallow them up tonight. In Jesus' name we pray. Amen. Ẹ jẹ́ ká sáré gbẹ̀yọ̀ kan tàbí méjì tó kù yìí ká tó kù lórí ètò yìí. Let's quickly pray the final one. Mo fi Ọlọ́run bẹ̀ ọ́, ohun kan mẹ́ta ló wà ní wákàtí àlàáfíà tí a ó máa tẹ̀lé ẹ jọ̀ọ́. We have 3 things that will follow in the hour of peace. Àkọ́kọ́ ni wípé wá gbogbo ọ̀nà láti máa sá fún ẹ̀ṣẹ̀ tó bá fẹ́ kí àdúrà rẹ tètè gbà nínú ẹgbẹ́ yìí. The first thing is avoid sin at all costs. You want your prayers to be answered quickly. Ẹ̀kejì ni wípé lọ kọ́ bí a ṣe máa ń fi ọpẹ́ fún Ọlọ́run ní gbogbo ọ̀nà nígbà tó wà àti ìgbà tí kò. The second one is learn how to praise God. Even when it's not convenient, just praise God. Ẹ̀kẹta ni má ṣàánú ọ̀tá rẹ bó ti kó mọ́ gbà tó yẹ kó ṣe pẹ̀lú wọn bẹ́ẹ̀ ni. The third one is no mercy for your enemies. No mercy. If you need to curse them, curse them. Ó rí bí mo ṣe tó àkọ́kọ́ sáfún ẹ̀ṣẹ̀. Ó bá sáfún ẹ̀ṣẹ̀ o ò lè gba agbára ẹlẹ́ẹ̀kẹta láti bá ọ̀tá jà yẹn ó máa nira díẹ̀. You will not run away from things. You will not be empowered to pray that third one, which is to attack your enemy. Ẹ̀kejì ni pé má dúró dìgbà tó bá tó rí ògo gbà lọ́dọ̀ Ọlọ́run kó tó mọ rí rẹ̀ láti máa dúpẹ́ fún. The second one, don't wait until you have testimonies before you praise God. Àwọn irinṣẹ́ méjì tó lò láti gba agbára ẹlẹ́ẹ̀kẹta nìyí. Those are the 2 things you need, the 2 weapons you need to get that third weapon. Gbogbo rẹ̀ níṣẹ́ rí àwọn èrè ò mọ Bíbélì ẹ máa ń rò pé wọ́n mọ Bíbélì ni wọ́n èyí tí ò mọ ló pọ̀ nínú wọn mo máa ń wò wọ́n ní ìgbà mìíràn tó ní wọ́n ìtumọ̀ rẹ̀ láti inú ẹ̀mí. There are lots of people who don't know the Bible, but a lot of us get easily tricked. They think they know them, but they don't have spiritual interpretation. Jésù ní ká máa gbàdúrà fọ́tà wa ni ọ̀tá tí wọ́n ní kó máa gbàdúrà fún ó ní ọkọ àti ìyàwó ẹ̀yin èyí ṣọ̀tá tẹ́ máa ṣépè fúnra yín ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀yin ṣọ̀tá tẹ́ máa ṣépè fúnra yín ìjọ sí ìjọ ẹ̀yin kọ́ ni wọ́n ní kẹ́ máa gbàdúrà fún ẹni tó lọ gbé ẹ̀mí òkùnkùn wọ̀ òkùnkùn nù rẹ̀ ni wọ́n ní kó fi bú ṣé ìyẹn ni Bíbélì ní kó máa gbọ́lé lórí kó máa dáríjì. When people talk about Jesus Christ saying we should forgive, you and your wife, your husband and wife, you are not enemies. Your brothers and sisters, you are not enemies. Members of the church, but not somebody who has gone to take power from darkness. It's that wickedness in them that you have to come against. Ẹ má jẹ́ kí wọ́n fi àwọn ọ̀rọ̀ àwọn ìwọ gan lọ máa ka Bíbélì kó máa gbàwẹ̀ wọ́n máa túmọ̀ rẹ̀ fún ọ kí wọ́n máa fi àwọn nǹkan kó wọ́n ti di bá yé ọ̀pọ̀lọpọ̀ jẹ́ Bíbélì tó ní pé ìjọ tẹ́mi bá kígbe jẹ́ náà àwọn ọ̀tá mi ó pẹ̀yìn dà ṣé ní wọ́n kígbe pé ẹ máa kọrin jó fúnra yín ló ń sọ ẹ wò ẹ jẹ́ ká fi bẹ̀yẹn sílẹ̀ ẹ jẹ́ ká lọ sínú àgbà. We need to learn the Bible ourselves. We need to prayerfully fasting and pray, learn the Bible because when the psalmist said, "When I shall call upon the Lord, then shall my enemies turn back." Is that? I mean, that is self-understanding. Ọ̀rẹ́ rẹ ò kì í ṣọ̀tá rẹ̀ ìwà àtọ́kọ ẹ tẹ́ ẹjọ́ jànú lé òun kọ́ ló máa gbàdúrà pé kó ya wèrè bí ẹ̀ bá gbarú ẹ̀ àwọn tí bẹ́ẹ̀lì sọ nìyẹn òun kó bára rẹ ni àwọn tí gbogbo ẹni tó lọ gbé ògùn wọ̀ tó gbé ẹ̀mí òkùnkùn wọ̀ bá òkùnkùn rẹ̀ wí kókùnkùn rẹ̀ kú bẹ́ẹ̀ ni kí ayé rẹ̀ ó lè nísìnyí. Your husband is not your enemy. Your friend, because you fell out, is not your enemy. But somebody who has gone out of their way to go and get some evil or cover, so because they want to attack you, you have to rise up against that evil in them.
ẹ gbàdúrà tó kẹ́yìn ká kúrò lórí ètò yìí sọ wípé olúwa jẹ́ kí n lè bá ọ rìn bó ṣe tọ́ àti bó ṣe yẹ kí n má bàa pàdánù orí ọ̀fẹ́ láńlá yìí. Call upon the name of the Lord and say, Lord, teach me how to walk with you in spirit and in truth so that I will not lose this grace. Sọ́dà àdúrà kíákíákíá ní orúkọ Jésù ní àgbàdo Jésù ọba àwọn ọba olùwàwọlúwà jẹ́ kí n lè bá ọ̀rọ̀ jẹ́ kí n lè bá ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ nínú ìṣe nínú ìwà jẹ́ kí n lè bá ọ̀rọ̀ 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 bó ṣe tọ́ àti bó ṣe yẹ jẹ́ kí n lè bá ọ̀rọ̀ jẹ́ kó lè pọ̀ yàrá jẹ́ kí n lè bá ọ̀rọ̀ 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 bó ṣe tọ́ àti bó ṣe yẹ In Jesus' name we pray. Amen. Wákàtí tí à ń gbàṣẹ láti ọ̀dọ̀ Ọlọ́run nísìnyí ká máa ṣàmì torí pé alàgbà ikọ́ ló ń sọ̀rọ̀ nísinsìnyí ohun tó ń gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run láwọn fi sọ Ọlọ́run ni ó rán ìránṣẹ́ yìí tó bá dẹ̀ ní kó wí ó gbọ́dọ̀ ní àṣẹ ní àṣálẹ́ yìí. From now on we just say amen. We listen as the Lord speaks to our Father in the Lord. Ọlọ́run tó ń jẹ́ èmi ni má ṣe bẹ̀rù gbórúkọ orúkọ rẹ̀. Ọba tí kò jẹ́ kí èṣù kó jẹ wá níyà, ọba tí kò jẹ́ kí èṣù kó pa wá lẹ́kún. Ọba tó dáhùn màmá wa sí tó dáhùn bàbá wa sí lórí ètò yìí lónìí tó dáhùn ẹ̀gbọ́n wa sí ògùn fún orúkọ rẹ̀ fún àánú rẹ̀ lórí ẹgbẹ́ yìí fún ìfẹ́ tó fi kó gbogbo wa jọ fún orí ọ̀fẹ́ rẹ̀ tó mú àwọn ìrìnàjò àti olùwàgbọ́pẹ́ gba ẹ̀yìn wa. Mo wá bí Ọlọ́run ibi tí a ti ń wù Ọlọ́run ibi tí a ti ń jẹ́ tìrí Ọlọ́run ibi tí o ti ń jẹ́ tiwa Ọlọ́run lórúkọ Jésù èṣù máa jẹ́ kó bá bẹ̀ jẹ́ lórúkọ Jésù. Àmín Jésù. Gbogbo agbára kí agbára èyí tí a kò rí nínú orúkọ Ọlọ́run èyí tó lè mú wa kẹ̀yìn sí Ọlọ́run èyí tó lè mú wa lòdì sí Ọlọ́run èyí tó lè pa wá ní agbede méjì ayé wa agbára náà lónìí kó sí ìbàjẹ́ lórúkọ Jésù. Àmín Jésù. Mo gbàdúrà fún ọ ní àṣálẹ́ yìí gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run ogun àwọn ará Amórì ogun àwọn ará Édómù lórí ayé rẹ èyí tí ó fi ọlọ́kàn balẹ̀ tí ó jẹ́ ó sìn bàbá yẹn bó ṣe tọ́ bó ṣe yẹ èyí tí ó jẹ́ kó rìn pé níwájú Ọlọ́run èyí tí ó jẹ́ kó yẹ ní ìbùkún àti ẹ̀ tó yẹ níwájú rẹ̀ ogun náà kò fi ayé rẹ̀ lẹ̀ lórí lórúkọ Jésù. Àmín Jésù. Àwọn ogun tó fojú di àwọn ogun tó kà sí àwọn ogun tó tiẹ̀ ti gbàgbé tí wọ́n tún gbọ̀nà ẹ̀yìn jáde lórí ayé rẹ̀ lórúkọ Jésù ogun náà kò wọlé ní àṣálẹ́ lórúkọ Jésù. Àmín Jésù. Ṣé wá rí gbogbo ọ̀nà tí àwa gan gbà gbógun ti ara wa fúnra ara wa ìwánu wa ìṣe wa ọ̀rọ̀ ẹnu wa ohun tá à ń yọ ṣe lábẹ́lẹ̀ tẹ́nìyàn ò mọ̀ àwọn ohun ìkọ̀kọ̀ tá à ń ṣe tí a ò fi hàn ṣùgbọ́n à ń fẹ́ ẹ̀bùn rẹ̀ ọ̀fẹ́ Ọlọ́run. Mo pa láṣẹ lónìí oní àyà yóò pa àwọn àlejò àwọn àjẹjẹ kó jáde kọlọ fún ohun tó yàn láàyò tó ń sìn bí òrìṣà lábẹ́ ẹnu ilé ohun tó yàn láàyò tí òjò mọ títóbi Ọlọ́run ohun tó gbà láàyè tó ń ṣe tí ẹnikẹ́ni kò mọ̀ ṣùgbọ́n ń bèrè ẹ̀bùn orí ọ̀fẹ́ Ọlọ́run lórúkọ Jésù ẹ̀mí náà lónìí kó jáde kóònù ayé rẹ̀ lórúkọ Jésù. Àmín Jésù. Gbogbo ẹ̀yin màmá tí ẹ ń fi àsìkò yín sílẹ̀ láti sin Ọlọ́run yìí àwọn ogun tó dúró bí òkè níwájú yín tó ní ẹ ò ní fi ògùn Ọlọ́run hàn ogun náà kó ṣubú rẹ̀ níwájú yín lórúkọ Jésù. Àmín Jésù. Àwọn màmá kan wà níta ń sìn wọn ò tiẹ̀ mọ́jú orí wọn wọ́n ti ṣèṣekúṣe lọ wọ́n ti bára wọn jẹ́ fún ìwàkiwà ṣùgbọ́n ẹ̀yin jẹ́wọ́ orúkọ Ọlọ́run ẹ̀ sì wà ní iwájú rẹ̀ bí Olúwa ti ń bẹ bí ojú ìgbàgbọ́ bá ti Ábúráhámù tí a sì rí ògo rẹ̀ lára Ísáàkì tí a tún ní ara Jákọ́bù ògo tí a bá ìdílé yín dá ẹgbọ́n ní àṣálẹ́ yìí bí Olúwa ti fẹ́ tí ẹ̀mí ẹ̀mẹ́ yóò wá sí ìmúṣẹ lórúkọ Jésù.
tó bá jẹ́ pé ìwà kan tó mi gbàgbọ́ nígbàgbọ́ ní ogun oṣó tàbí ogun àjẹ́ lọ títí ní ìmọ̀ tó débi tiẹ̀ fẹ́ nígbàgbọ́ ní wọn mo mọ̀ pé agbára ẹ̀ṣẹ̀ ló máa ń dè ènìyàn tó wáyé pé agbára ẹ̀ṣẹ̀ kan là ń ṣe mí àti ẹ̀yin èyí tó fi wá sínú ìdè ìpọ́njú àti àìrí ìfọ̀kànbalẹ̀ tàbí gbàdúrà gbàtì lórúkọ Jésù ọ̀run lónìí kò dáríjì ọ ní àṣálẹ́ lórúkọ Jésù. Ọlọ́run wákàtí àlàáfíà ló ní kí n wí fún ọ lónìí ó ní fara rẹ súnmọ́ Ọlọ́run wọ yóò sì rí àlàáfíà nípa èyí ní rere ó wá bá ọ níbi tí ògo kù sí tí ayọ̀ kù sí nígbà tó kù tí ọdún yóò parí ògo náà kó wọnú lè rẹ lọ lórúkọ Jésù. Àmín Jésù. Gbogbo ọmọ ẹgbẹ́ wákàtí àlàáfíà tó nílò ọkọ àwọn tó ń wá ọmọ àwọn tó ń wá iṣẹ́ àwọn tó ń wá ìwé ìgbèlú àwọn tó ń wá ìfọ̀kànbalẹ̀ ohun tó wù kó máa jẹ ẹnikẹ́ni ní ìyà àwa sí iwájú yín lónìí gẹ́gẹ́ bí Jóṣáfátì ṣe pe orúkọ yín bí orúkọ Olúwa wà ní ilé yìí lórúkọ Jésù orúkọ Olúwa kó tó fèmí àti ẹni àṣálẹ́ lórúkọ Jésù. Àmín Jésù. Àṣálẹ́ yìí tó wá yìí gbọ́ ọ̀rọ̀ Olúwa àṣálẹ́ yìí tó wá yìí lórúkọ Jésù iṣẹ́ òkùnkùn èyí tó máa bá ọ gbé ní gbogbo òru tó ń ṣiṣẹ́ òdì lórí ayé rẹ iṣẹ́ òkùnkùn náà ọ̀run kó bàjẹ́ ní àṣálẹ́ yìí. Àmín Jésù. Anna akọrin ayọ̀ níwájú Olúwa nígbà tí a fún ní ọmọ tó ń retí ní Samuel. Ó fi yìn fún Ọlọ́run bẹ́ẹ̀ náà ní ẹ̀rí bẹ́ẹ̀ náà lẹ́ni kéda níwájú Olúwa. Bẹ́ẹ̀ náà ni Sarah ní ọjọ́ ogbó rẹ̀. Ọba olùbùkún lórúkọ rẹ̀ jẹ́ Jehovah Jire lónìí. Ibi ó ti ṣáláì ní ìbùkún ọ̀run kó sọ̀lẹ̀ olórí lórúkọ Jésù. Àmín Jésù. Àwọn tó wà nínú àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n rò pé àwọn ò kú ọba tó yí ọjọ́ ẹ̀sìn káyọ̀ ọba kó tó tún fi ọjọ́ fún ọjọ́ rẹ̀ bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ lónìí ọjọ́ ibi tí a kọ lórí rẹ̀ lónìí ó di ọjọ́ ayọ̀ lónìí lórúkọ Jésù. Àmín Jésù. Ó gbàdúrà fún ọwọ́ Ọlọ́run náà sì mọ̀ wípé kò sí ohun kan ní ìkọ̀kọ̀ tàbí ní ìbábá bí Olúwa ti bẹ tí ẹ̀mẹ́ ń bẹ ìlú èyìnbó tó bá wọn wáyé ó bá lu ọgbọ̀n ọdún kò sí tó kàn mí ó bá lu ogún ọdún kò sí tó kàn mí ṣùgbọ́n ẹ̀mí tó lò ní pẹ́ nínú ògo ẹ̀mí tó ní wípé ní agbede méjì lòun ó yanjú rẹ̀ ẹ̀mí tó ní wípé òun ó fi ìbànújẹ́ sí òpin ìrìn àjò ayé rẹ̀ ọjọ́ tó wù kó ti lò ní orílẹ̀-èdè yìí ẹ̀mí náà lónìí kó ṣubú rẹ̀ níwájú rẹ̀ lórúkọ Jésù. Àmín Jésù. Oorun tó lọ sùn lálẹ́ yìí àwọn áńgẹ́lì tí ń rán ènìyàn lọ́wọ́ kí wọ́n bọ́ sùn lónìí lórúkọ Jésù. Àmín Jésù. Agbára tó fi bá Ọlọ́run rẹ̀ tí ó fi bá Ọlọ́run pé lónìí kó lọ àkójọpọ̀ rẹ̀ fún un. Àmín Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí o àṣẹ ti gbọ́n kó darí yí padà Jésù Kristi Olúwa wa àmín. Àmín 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 lórúkọ Jésù. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Once again, I would like to thank everybody for attending this wonderful program tonight. And I ask God that we begin to thank the Lord on account of our Father, that the Lord will replenish it, that the Lord will exalt His name on His life, that the glory of God will not cease in His life. I pray that the anointing of God on His life will not run dry. I pray that eyes have not seen, ears have not heard, He has not come into the heart of any man, that which the Lord will do concerning you. In the mighty name of Jesus. We seal you with the blood of Jesus, and we pray that the Lord will establish and uphold you every single day in Jesus' name. Amen. Thank you, Lord. Thank you, everybody. We're still waiting for our Bible study. Part of the word that we were taught tonight is that we need to embed ourselves in the word. If we don't know the word of God, we won't be able to use it when it's important for us. And we won't understand it. We will fall into the hands of false teachers. We need to continue to help each other. So we're still waiting. We still have till Sunday for us to share Matthew 23. Praise the Lord. Hallelujah.
continue to send our information, our singles concerning the great revival. The battle is over, and I know that the good of the Lord will bless us. You know, we cannot even imagine the move of God for that night. As many people as you know that need a new move of God that continue to send and invite. I know that the Lord will bring his own people in Jesus' name. Amen. I will now invite our Father to give us the benediction before we close. Ó ní jẹ́ kí ilé bá ọ rí bó ti tọ́ àti bó ti yẹ, jẹ́ kí ilé bá ọ rí bó ti tọ́ àti bó ti yẹ. Orí ọ̀fẹ́ tí a fi fún ọ tí ó fi lè rìn nínú Ọlọ́run, tí ó náà fi lè rìn nínú rẹ̀, tó fi máa jẹ́ ènìyàn rẹ̀, tó náà fi máa jẹ́ Ọlọ́run rẹ̀. Orí ọ̀fẹ́ náà kó sọ̀kalẹ̀ lé olórí ní àṣálẹ́ yìí. Wọ́n fi àtìkó lẹ̀ fún Ọlọ́run láti wà níbí. Orí ọ̀fẹ́ tí ó fi lè bá rìn sí èmi béèrè fún ọ ní àṣálẹ́ yìí. Orí ọ̀fẹ́ tó fi bá rìn tó fi lè jẹ́ tirẹ̀ títí tó pin tí ó kó àkọ́rí àtògùn àwọn ará ètò òun òfin ní borí ẹ̀. Orí ọ̀fẹ́ náà kó bàjẹ́ lónìí. Orí ọ̀fẹ́ tí bàbá tí ọmọ tí ẹ̀mẹ́ ni ojú rẹ̀ lọ́dún náà kó sọ̀kalẹ̀ bí àdàbà. Kó bàjẹ́ obìnrin. Kó bàjẹ́ àgbàlagbà. Kó bàjẹ́ àwọn ìyàwó wa. Kó bàjẹ́ àwọn ọmọ wa. Kó bàjẹ́ ilé wa. Kó bàjẹ́ ilé wa. Kó bàjẹ́ ìjọba láti ní ìwà ìlànà àbẹ̀rẹ̀. Àmì lórúkọ Jésù. Amen.